ìwọ tó ń gbọ́ mi gbàdúrà pé Olúwa ègún àìmọ̀ láti ilé bàbá mi parẹ́ lónìí. Ègún àìmọ̀ tí ò jẹ́ ṣe rere, ẹ̀jẹ̀ Jésù pa ègún náà ní wọ́n náà. Ìwọ tó ń gbọ́ mi pé Jésù ní ìgbà mẹ́ta, sọ fún Ọlọ́run rẹ pé Olúwa yọ̀ǹda ìbùkún láti ọjọ́ fún Áísáàkì ní ilẹ̀ Ísírẹ́lì lọ́jọ́ wọ̀nyí. Ọlọ́run gbé fún ayé mi ti àrọ́mọdọ́mọ mi. Jẹ́ka ìgbà ìṣeré sáyé mi, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ṣeré látòní lọ. Má jẹ́ mú orí òkè tí mo wà yìí. Ìwọ tó ń gbọ́ mi bí gbàdúrà pé bí mo ti ń gbọ́ ìyàwó ní lórúkọ Olúwa, jẹ́ kí ilẹ̀kùn ìṣeré kó ṣí fún ayé mi láti òní lọ ní orúkọ Olúwa Ọlọ́run ọmọ ogun, ní orúkọ Bàbá àti Ọmọ ti Ẹ̀mí mímọ́. Bẹ́ẹ̀ ni yóò sì rí fún ọ láṣẹ Bàbá, àṣẹ ti Ọmọ ti Ẹ̀mí mímọ́. Ó rà àánú gbà Jésù agbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.